ọmọ ìpẹ́ dàgbà, ọmọ ìpẹ́ dàgbà, kékeré jòjòló mo bí tèmi. ọmọ ìpẹ́ dàgbà, kékeré jòjòló mo bí tèmi. ọmọ ìpẹ́ dàgbà. Ire Olúwa ni mọ̀mọ́ sọ́jọ́ bí lónìí o. ọmọ Olúwatóyìn náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. ọmọ Kọ́láwọlé Ajéyẹmí o. òkú ọdún òkú yẹ̀dùn ó pé lọ́dún kan lónìí. ọmọ ní kú mọ́ wa lójú o. òní sọ́kú mọ́ wa lójú o. kò gbó bí olúgbógbó ti rí gbó. kò gbó bí olúgbógbó ti rí gbó o. kó tún wá gbó bí àwọn àgbà kan èyí tí wọ́n fọmọ òwúsàn di ọ̀run ń jọ sí. bí ń lowó wáyé tó wà dòkìní. òní báwọn náà já wérewére. ọmọ ní báwọn náà já wàràwàrà. àṣẹ ìsá mọ́dún lágbára dání mọ́ gbàgbé ni. ọdún rẹ̀ ọdún dùnú ló mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. wádàgbà wádògbò kò bẹ́ kò pẹ́ bí mo pẹ́ ṣe ń pẹ́. ẹni ọtí kìí tì o. ẹni bàbá kì bá ní òní tẹ́láwùjọ ẹgbẹ́. ọmọ ní tẹ́láwùjọ gbà lágbára Ọlọ́run ọba. ire báyìí lójú owó rí, ire báyìí lójú ọ̀la rí, ire ló mọ̀ rí. ikú ní bàbẹ́ lòdì àyà fún wọn, àrùn níbẹ̀ lòdì àyà fún wọn, ìbànújẹ́ ní bàbẹ́ lòdì àyà fún lágbára dání mọ́ gbàgbé ẹni rí Olúwa. mo wá ní ọjà mọ́ rẹ pàlọ́ bàbá tóbi ọlọ́mọ gangan ni. Ògbómọ̀ṣọ́ ní ìṣẹ̀lẹ̀ o. Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ la pè títí tó do Ògbómọ̀ṣọ́. níbi wọ́n gbé gbórí akọni fọ́kọ ní ìjẹ́. ogun ọjàjàjà kọjá lù bàbá tóbi ọlọ́mọ gangan ni. Ògbómọ̀ṣọ́ máa fo ògbójà, Ògbómọ̀ṣọ́ máa fo ògbótẹ́lú. àwọn ọmọ ajíjẹ ká tọkọ tún mú kọyangàn lè ní ọ́nílé àwọn bàbá tóbi ọlọ́mọ. ajílẹ̀tẹ̀ ló ní ká pè bí mọ́ọ̀nù o. káwọn ṣe bí ẹni yóò nílé àwọn bàbá tóbi ọlọ́mọ gangan. Ògbómọ̀ṣọ́ náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. ọdọọdún lóró gbogbo ire Olúwa. ọdọọdún lẹ̀wà wà ní ọdọọdún ní sápọ́rúwé o. ara pápá lábẹ́ ẹ̀tù kìjà lábẹ́ ẹ̀sìn. ó mọ ní kọ́ọ̀dún èyí sópin. tábà wá níta ló ń kọ̀rẹ́ wí sétí gbọ́ rẹ̀. mọ́ ni o òṣùpá akéwì lèmi jẹ́. àfijọ́ akéwì tó gbòde, àfijọ́ akéwì tí wọ́n ń sọ o. èmi lọ́mọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé. ọmọ àjẹbí jẹ́ kára wọn máa fi kára wọn fọ́rí mu. kò ní já ṣe mọ́ o. kò ní já ṣe mọ́. ọdún yìí o. kò ní já ṣe mọ́. ọdún yìí. kò ní já ṣe mọ́.